bẹ́ nìkan máa jó síbi tó hàn ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o ṣé kí ìyá kó wá jó fún wa. ẹ sá máa fa sálátù ránṣẹ́ o ẹ sá máa fa sálátù ránṣẹ́ ẹ sá máa fa sálátù ránṣẹ́ o ẹ sá máa fa sálátù ránṣẹ́ alájà nígbà tán tẹ máa gbé Mẹ́dínà ẹ sá máa fa sálátù ránṣẹ́. ẹni ọdún bá bá láyé ẹ jẹ́ kí wọ́n ṣọpẹ́ ẹni ọjọ́ bí bá bá lókè pẹ́ ẹ jẹ́ kí wọ́n yan fanda kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Olúwa. ṣé bọ́ba ní ń pa wá mọ́ ọba òkè ní dáàbò bò wá láti kékeré títí dọmọ ọwọ́ títí dọmọ ràkòrò títí dàgbàlagbà kì í ṣe ohun tó kéré rárá ọpẹ́ la mú wá fẹ́lẹ́ dùà yárábì ọba tí ń pa wá mọ́ tilé tó kó. ṣebí wájú ilé ni mo wà tí mo dírun pákó jímìgì tí mo ti gbà pé ọ̀hún lọ́wọ́lọ́wọ́. ìyáàfin Sophiat Adébọ́lá Ọláni ṣe bẹ́ẹ̀ àwọn ni wọ́n ké sí mi wọ́n gbá mi láago wọ́n lé gìrẹ́ òjìlá ó yá lọlé agbára kó lọ́ọ̀rì ń sórí ewì fọlóríire tí ń ṣayẹyẹ ọjọ́ bí olóríire ọ̀hún mo ní kí n délé agbára kí n sórí ewì fọlóríire tí ń ṣayẹyẹ ọjọ́ bí òní ẹja kẹ́nire kú oríire ẹni bá ṣeré ẹja wí ẹja kéèyàn pàtàkì ẹni re ẹni dáadáa oníwà tútù bí àdàbà káàkì wọn kó ayẹyẹ ẹ máa gbóhùn ẹnu mi ọlọ́jọ́ bí òní alájà Balkis Ọláyẹmí Akínlẹ́yẹ ọmọ Kọ́lápọ̀ máa gbóhùn ẹnu mi aya Alhaji Kazeem Akínlẹ́yẹ láti ìlú Ẹdẹ alájà Balkis Àṣàkẹ́ ó yá gbéra ńlẹ̀ òdìdé máa gbóhùn ẹnu mi mo fẹ́ pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ wọn nìbàdàn aya wọn lẹ́dẹ first lady máa gbóhùn ẹnu mi bí mo ti ń pè yín wọn ò pèrè yín níbi ọ̀rẹ́ yín ìmùlẹ̀ yín ló rán mi wá pé kí n wá máa kì yín ní gbèdégbèjọ kí n wá kì yín kú ayẹyẹ ẹ kú ayẹyẹ orí kádùn kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé ẹ kú ayẹyẹ ẹ sọ̀pẹ́ rẹ̀ láyé bẹ́ẹ̀ ti sọdún èyí ẹsẹ̀ míì sí ni oníkanjú pé oníkanjú rẹ̀ wàlẹ̀ àṣà gúnugún ọmọ yìí kú ní rèwerèwe ọdọọdún nírú lásogún ìrókò wọn sọgbọ̀n abiyaya wọn máa ṣàádọ́ta alájà Balkis Ọláyẹmí aya Akínlẹ́yẹ ọmọ wọn nìbàdàn lé arólú aya wọn lẹ́dẹ ẹ máa gbóhùn ẹnu mi bí mo ti fẹ́ péré yín mo fẹ́ kí yín mo fẹ́ kí yẹn máa dá gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀ èní lọ́jọ́ tí yín ọba òkè ló dá yín sí dọjọ́ òní ẹ ò ní ṣánkú ẹ̀yin ò ní dàbí kú àgbà bẹ́ẹ̀ ti sọdún èyí ẹsẹ̀ míì sí ni ẹ ti bá wọn jáwé gbégbé dandan ní kẹ́ẹ̀pẹ́ dọjọ́ alẹ́ ẹ ò ní ṣánkú ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ ọkọ ò ní kú mọ́ yín lórí ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ alájà Balkis Ọláyẹmí Akínlẹ́yẹ Àṣàkẹ́ máa gbóhùn ẹnu mi aya Akínlẹ́yẹ aya wọn lẹ́dẹ èjìrí akéwì ní pèdè lọ́wọ́lọ́wọ́ mo fẹ́ pèrè bàbá tó bí yín lọ́mọ ni èèyàn yín ọ̀rẹ́ yín ìyáàfin Sophiat Adébọ́lá Ọláni ṣe bẹ́ẹ̀ ló ràn wá pé kí n wá máa pèrè yín alájà Balkis Ọláyẹmí Akínlẹ́yẹ ẹ máa gbóhùn ẹnu mi ọmọ Ìbàdàn ni yín nílé Olúyọ̀lé ọmọ Àjẹ̀gbín ti karahun Ẹdẹ nílùú ọkọ yín níbi tẹ́ ẹ ti gbé lọ lọ́kọ ó yá ṣe kí n máa rebẹ̀ kí n máa relé bàbá yín ṣe kò sí nǹkan kan ó yá alájà Balkis Àṣàkẹ́ ẹgbẹ́ra ńlẹ̀ ẹja rẹ̀ Ìbàdàn lé bàbá yín ẹja lọ kí wọ́n káàkì yín kátùkì yín káàkì yín kó ayẹyẹ torí pé ayẹyẹ orí kádùn tó bá yín lókè èèpẹ̀ dandan ní kẹ́ẹ̀ṣẹ̀ míì mọ́ bẹ́ẹ̀ ti sọdún èyí alájà Balkis Àṣàkẹ́ ọmọ wọn nìbàdàn nílé Olómù ọmọ apẹ̀rín ọlọ́rẹ̀ agogo àṣìgbà lọ́nà tòmù ìdí ewu iyán lẹ́jà lómù abílòmù lẹ́lọ́wọ́ lẹ́lọ́mọ mo sí òre mo sí òjẹ́rọ́ ọmọ òrẹ́ rúra yíràyí nílé bàbá tó bí yín lọ́mọ wọ́n ní bàbá yín ràyí ọmọ òrẹ́ rúra yíràyí nílé bàbá tó bí yín lọ́mọ wọ́n ní bàbá yín ràyí tó gbọ́n ó ràyí tí ò gbọ́n ó rajọ kẹ́tẹ́ sányánrin nínú oko ọmọ àgùgbẹ́ tí mòsà nìyí ọmọ arápò jágún ọmọ anílé ń jewúre alájà Balkis Àṣàkẹ́ Ọláyẹmí Akínlẹ́yẹ ọmọ Kọ́lápọ̀ máa gbóhùn ẹnu mi ilé rẹ lọ́ọ̀kan bádìyẹ rọ̀gbọ̀dọ̀ bá sọnù lómù wọ́n ní kí wọ́n má wá délé yín
torí ẹ̀yin kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Béwúrẹ́ rọ̀gbọ̀dọ̀ bá sọnù lómù wọn á ní kí wọ́n má wá délé yín torí ẹ̀yin kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. Ṣùgbọ́n bí wúndíá rọ̀gbọ̀dọ̀ bá sọnù lómù wọ́n ní kí wọ́n wá délé yín wọ́n ní kí wọ́n má rẹ̀ lẹ́sẹ̀ wá kí wọ́n rẹ́lẹ́ṣin wá torí ẹ̀yin lọ́mọ arógún lájò nítorò ẹṣin. Alájà Balkis Ọláyẹmí Akínlẹ́yẹ aya Alhaji Kazeem Akínlẹ́yẹ ẹ mọ̀ gbóhùn ẹnu mi bí mo ti ń perí bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ wọn nílé Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ Àjẹ̀gbọ́n yọ ọmọ Àjẹ̀gbọ́n ti karahun Ìbàdàn ibà ní sọ̀tá Ìbàdàn iná rí lọ sógun ìjàgbóró lárùn Ìbàdàn. Wọ́n ní òkè gúlútú igbó tí bàbá yín ti ń bà sábàrí ewúrẹ́ dúdú bàbá yín fi ń bolókun. Wọ́n ní olókun ò ní ṣeré àsábàrí òmọjà bó bá dijọ́ eré ẹránṣẹ́ sólókun bó bá dijọ́ ìjẹ́ pàṣábàrí. Ṣé bẹ́yìn lọ́mọ Ìbàdàn ló òjò ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódò kẹrí lójú ogun owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lòmíì lọ. Ẹ̀yin lọ́mọ sọgbọ́n yẹn ké àríkè yẹn gbọ̀ngàn òjò làárọ̀ mi wẹ̀lẹ́ àrólú. Alájà Balkis Ọláyẹmí Akínlẹ́yẹ Àṣàkẹ́ ẹ mọ̀ gbóhùn ẹnu mi. Ó yá ẹja rèlú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun ńlé ọkọ yín ẹja lọ kí wọ́n káàkì yín kú oríire torí pé yín sá lọ lọ́jọ́ òní ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀ òní yẹ yín tẹ́lẹ́gàn lójú òjèrè. Alájà Balkis Ọláyẹmí aya Akínlẹ́yẹ aya Alhaji Kazeem Akínlẹ́yẹ alága àná níjọba ìbílẹ̀ Ẹdẹ North nípínlẹ̀ Ọ̀ṣun ẹ máa gbóhùn ẹnu mi wọn ò pérí yín níbi bẹ́tì yín bá ń já. Ó yẹ ìjáde lu Ẹdẹ nílé ọkọ yín ká lọ kí wọn. Ṣé báwọn ni wọ́n ń pè ní ọdẹ màpọ̀ àrógun ajagẹmọ tẹ́rẹ̀ ẹ̀dẹ́ igi tútù tí ò ṣe fi dáná ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò wúlò láàrò Ẹdẹ màpọ̀ àrógun ajagẹmọ tẹ́rẹ̀ ẹ̀dẹ́ afọjọ́ gbogbo dára bí egbin ìlú alákatákó tiẹ̀mí ẹ̀yin lọ́mọ kò yẹ ẹ̀ṣọ́ olóòtú ẹ̀ṣọ́ ìkòyẹ ẹ̀ṣọ́ ló ní bó bá dijọ́ ọjà pè mí ẹ̀yẹn mọ́ sí mi bó bá dọjọ́ ẹ̀kẹ́ ogun jàjàjà kó kẹ́dẹ̀ tì mí àgbàlẹ́ gbalẹ́ ògbọ́nà ó gbà tá ń lé bàbá tó bí yín lọ́mọ gangan. Ìlú Ẹdẹ alákatákó tiẹ̀mí alájà ẹ máa gbóhùn ẹnu mi ilé ọkọ yín ni mò ń kì lọ́wọ́lọ́wọ́ wọ́n ní tìmùtìmù òní á ní alábàárà gúnugún òní á ní onídìrí elétí dìde òní á ní aláriwo Ẹdẹ màpọ̀ àrógun ajagẹmọtẹ́rẹ́ ilé Ẹdẹ alájà mi àjàmì alájà Balkis Ọláyẹmí aya Akínlẹ́yẹ ọmọ Kọ́lápọ̀ ọmọ wọn nìbàdàn aya wọn lẹ́dẹ ẹ máa gbóhùn ẹnu mi bẹ́ẹ̀ ti sọdún èyí ẹ̀ sọ̀pọ̀ rẹ̀ láyé àkànnàmàgbòmà yìí pọdún jẹ bó bá dọdún tó ń bọ̀ ẹsẹ̀ mi sí ni torí pọdún mọ̀mọ́ ní díkà máma rọ́mọbì lórí àtẹ ojúmọ́ òní mọ́ kẹlà ó máa ń là wọ́n ní ẹ̀ta ní kọ́ńtà kọ́mẹ́rẹ́ kó tó tà alájà àlékún ire àlékún ọlá ọmọ dára ó dẹjọ́ eyín fún jowó alájà ẹ̀yin gangan lẹ́ni ọkùnrin kò lọ́nà tó ń sún gbére ojú wọ́n ní Bọ́láyẹmí ò bá jáya ẹni a sì máa jálè ẹni ọmọ dára ó dẹjọ́ àmọ́ nínú àmọ́ níta alájà aya Akínlẹ́yẹ ẹ mọ gbóhùn ẹnu mi mo lẹ ti sọdún èyí kẹ pẹ́pẹ́pẹ́ kẹ tún sẹmí sí ni happy birthday to you alájà ọ̀rẹ́ yín ìmùlẹ̀ yín ìyáàfin Sophiat Adébọ́lá Ọláníṣe bẹ́ẹ̀ àwọn wọn rán mi wá pé kí n wá kọrin ewì fún yín kí n kí yín kú ayẹyẹ ọjọ́ òbí kí n máa kí yín ní gbèdégbèjọ happy birthday to you èjìrè akéwì ní pèdè ọ̀rọ̀.